everybody. How you doing? It's your girl, Elizabeth Adeola Oshodi. Hi. I'm all about the truth. I'm all about setting things right and helping us get it together. Those who travel abroad and are honest enough. Hallelujah. I'm going to start by singing a song. I don't have the most beautiful voice, but I just feel this passion to get things right. Ọmọ Yorùbá ni mí, Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o, àmín o. Ọjọ́ mo rí jẹ látọ̀dọ̀ rẹ wá. I started with that song because a lot of you, I think, are deceived with the importance of money. You don't know what money means. I think when we understand what money means, we will understand why people have become blackmailers. And you can't see a lot of the people that are held, caught by the wrist as instigators because you think they're too funky, wọ́n sọ òyìnbó, wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ìyẹn ò dówó mu, kò bówó wá. Every single person you see, including yourself, is all about money. When we understand the role that money plays, we will know how to see the world through its lenses. Iba, fún ẹ̀yin wà Naija tẹ́ rọ́wọ́ mú lọ sẹ́nu. Iba. If you can't still kill or cheat, destroy, ó láwọn humility kan tọ́lọ́ máa ń gbé wọ̀ wá. Èmi ò ní yé sòótọ́, nǹkan tí mo dúró fún nìyẹn. That's what tí mo dúró fún. Òun ni mo ṣe ń bọ̀wọ̀, not just for the people in Nigeria tó ń rí ṣe, but èmi gangan mo ń bọ̀wọ̀ fún àwọn ọ̀rẹ́ mi tó wà níbí. Lot of my friends máa ń ṣe salute fún mi ò dẹ̀ ní any bitterness towards them. Mo kàn máa ń bá wọn gbàdúrà pé wọn ò ní rẹ̀lẹ̀ because wọn bá rẹ̀lẹ̀ mi náà ò ní rẹ̀lẹ̀ wọn ò tí kọ check fún mi o, but it gives me hope. Have you learned to rejoice with who rejoices? Kò easy. Wọ́n ní láti jẹ́ ọmọkùnrin. This kò easy láti jẹ́ ọmọbìnrin. But you know why? Because a lot of the girls, a lot of the females, àwa obìnrin àti bà nǹkan jẹ́ gan. Àti bà nǹkan jẹ́ gan. A máa ń demoralize àwọn ọkùnrin tó wà láàrin wa. We don't lift them up. We don't see what they're struggling with. Ìgbà tí wọ́n ọmọbìnrin tó wà ní 18 tó ti ń lo iPhone tó ń dú ẹ tó ń gbé ẹ lọ sí the biggest hotels, àwọn ọmọkùnrin wa ń struggle ni. Wọn ò tí ì rọ́wọ́ mú lọ sẹ́nu. Ibi tán ti ń treat ẹ bí princess, ẹ má jẹ́ kí ìyà jẹ, ẹ má jẹ́ kọ́wọ́ kan. Wọ́n ní káwọn ọmọkùnrin yẹn bọ́ síta lọ ṣiṣẹ́. Àwọn ọmọkùnrin tán dẹ̀ máa fẹ́ àwọn ọmọbìnrin wa lọ́la ni. Ìyẹn tí wá kọ́ ọ, àwọn olórí burúkú olè ọ̀lẹ kan, wọn ò kàwé, wọn ò kọ́ṣẹ́, wọ́n wá kóra wọn sórí social media, wọ́n wá láwọn jẹ́ blogger. Wọ́n á máa wá sọ fún yín, ẹ jẹ́ ká sọ tòótọ́. Wọ́n á nírú Lizzy Anjorin yẹn, ó sọ kọ́ di gbẹ̀wò dání. Ẹ̀yin dẹ̀ ń pè pé kẹlọ́mọ tó máa gbélé ọkọ, tí ilé ọkọ yẹn máa tù lára tó máa jẹ́ tiẹ̀. Mo kàn ń sọ ni ò torí gbẹ̀wò dání lèmi náà bí ṣe wà, tí n bá rí ibi tí fẹ́ wà tó ń tọ́jú mi tí $1 mi ń di $2 má di gbẹ̀wò dání síbẹ̀. Ọmọ màá di Mario. Let us not shame the people that are doing the right things. Let us learn to acknowledge, at least if not celebrate, those that we have seen. Yálà jata nínú wa bíbẹ̀ tó wà l'Amẹ́ríkà ló find it funny. Mo kàn ń bèrè ni torí gbogbo yín lẹ mọ kakó lèsì kakó sórí kíní. Mo ní driver, mo ní kíní tẹ̀ ń para yín sínú iṣẹ́. Gbogbo àwọn tẹ̀ ń gbé nínú ẹbí yín ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà yẹn. Tẹ́ bá mọ gbogbo bó ṣe ń ṣiṣẹ́ bíbà níwájú làtọ́lọ́ tó bá fún yín ní $1 ẹ̀ nígbà. I've never been a hypocrite or pretending. So my family already knows me. Mo den do ni níwájú làtọ́lọ́. It's been a rough 8 weeks. And if you fẹ́ lọ síwájú l'America, the modus operandi is that you will go back 20 steps to go forward 30. Fún wa bí kò sẹ́ni tó rán ẹ, kò sẹ́ni tó rí ẹ, kò sẹ́ni tó rán ẹ, alájà gbogbo wa bí bá. On our own. Gbogbo àwọn tẹ́rí tó ń ṣàkọyẹ tí ọmọ nǹkan tọ́lọ́ ń ṣe fún wọn, wọ́n ń fòbòkun ni àbí kan gbójúlógún. But ìwọ tó bá dúró ti Ọlọ́run, Ọlọ́run tó bá bọ́ Ọlọ́run ṣòwò kí ń pòfo.
tó bá fi òpòpò o tí ready láti go through the trial times and the desert. Nǹkan easy o. The Barry means I'm more funky, but I've never lied to anybody about the realities of my life and how I will not mean party on láti make it say. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ olórí burúkú játijàti tẹ́ máa rí ibi tí ọ̀rẹ́ yín ti ń rí fẹ́ tó rọ́kùnrin tó ń fẹ́ lójú tó ń tọ́jú ẹ̀ olórí burúkú yẹn wá gbẹ̀yìn lọ ẹni ó sọkọ ẹ̀ di gbẹ̀wù dání. Kí ló ń jẹ́ gbẹ̀wù dání? Mo kàn fẹ́ mọ̀ ni o. Gbẹ̀wù dání yẹn lẹ́yìn ò fẹ́ kọ́mọ yín rí níbi tó ń lọ ẹ̀yin fẹ́ kọ́kọ́ ọmọ yín understand ẹ̀ Yorùbá ló burú jù a máa lo àwọn èdè kan tó máa ń fẹ́ dójú tì ní bójá ìyàwó náà ni ẹni ọkọ ẹfẹ bá yé ẹ jẹ when people understand one another and work together leave them the fuck alone. You understand me? You leave them the fuck alone. There's nothing wrong in love, maybe because I've always been a lover girl. But ẹ̀yin tínú yín ò dùn ìyálàyà yín ẹ ti jalè ẹ ti gbé drugs ẹ ti dóko ẹ ti lọ jẹ̀gbẹ́ ní Saudi Arabia ẹ máa wá fọwọ́ kún èèyàn lójú tẹ bá rí ẹni tó ṣiṣẹ́ owó ẹ̀ you would always know kò ní gbàgbé ibi tóun ti ń bọ̀ ojoojúmọ́ ló máa rántí yín létí ìtàn and they will always be humble. Mo ti fẹ́ rí mi ò fẹ́ mọ́ mo mọ àwọn tó mọ̀ ẹ́ rí mi ò mọ̀ ẹ́ mọ́ kò sẹ́ni tó lè sọ ní Houston pọmọ yìí wà rude orí ìkúnlẹ̀ ni màá fi kí yín èmi ò fọ́n kíkọjá abẹ torí mo mọ̀ pójú ló ń rojú ṣàánú kí ló gbójúlé gan tó ìyáláyà kà tẹ̀ ń balẹ̀ jẹ́ tẹ̀ ń bayé jẹ́ kí ló dé tó wo mírọ̀ kó tó bọ́ síta máa wá sọ̀rọ̀ condemn àwọn èèyàn àwa Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀ mo ní káàró òjèrè mo ní business pẹ̀lú ṣé wọn ò ní struggles enough in your life ni torí mi mo mọ nǹkan tó dojú kọ mi ò dẹ̀ ní ever wá pretend fún yín torí yàrá yóò san rent mi dẹ̀ ní sán àfẹ́tọ́lọ́n bá rán sí mi mo mọ̀ yẹn o mo dá yẹn mọ̀ mo fẹ́ mọ ìdí tó fi jẹ́ pé àwọn tó ráyè wù ú tán rọ́wọ́ mú lọ sẹ́nu nínú wa tẹ́ ẹ mọ̀ ẹ wo ìpínlẹ̀ if I'm going to criticize you. That is why a lot of you èyí tó gbé dání ṣì máa sọnù èyí tó rí mú ṣì máa jábọ́ lọ́wọ́ ẹ̀ àfi tẹ́ bá mọ̀ how to truly live God's way mi ò sọ ti righteousness right now I'm talking about common sense and evaluation kí n tó wá bí wá bu ẹ o ṣorí burúkú ìwọ tó ń gbọ́ tí mò ń pèyàn lórí burúkú ṣé o ti wáyé tèmi wò bóyá yẹmi dájú tiẹ̀ lọ. Wọn ṣe lóṣèlú I didn't say you voted for them for our electoral officers it doesn't matter what the circumstances are we have a right to criticize them I'm saying in people's personal lives. Kí n tó wá bí wá sọ fún yín pé ọ̀rẹ́ mi Dr. Caroline kò mọ̀ ṣe ó jẹ́ kẹ́ bi mí pé kí n gbáyé mi sẹ́gbẹ̀ẹ́ a lè má jẹ́ ọ̀rọ̀ sọnù lé mo sọ pé kí n tó wá tan kámẹ́rà tí mo tanná tí mo wá sọ fún yín bí tí glam báyé ò ṣe dá ṣé ẹ ti gbé mi wò sẹ́gbẹ̀ẹ́ ẹni tó bá láyà ni kò wọ̀ olúkálukú ló mọ bó ṣe ń pọ̀ tiẹ̀ o I hate hypocrisy I hate pretenses àwọn kan wà tí mi kì í bá sọ̀rọ̀ lẹ́nu bọ́n má ṣe ń gbógungun fún wọn kó ní kí n lọ bá tiwọn jẹ́ owó àpèkánukú mi níye kan fún yín torí irọ́ onírọ́ ni yín títí kan àwọn pastors inú yín olóṣè olórí burúkú onírọ́ atọ́niwọ́nú náà ni yín money matters a lot money means a lot ṣé mo yàgò tí mi kì í gbé wọn á pè mí ìyá mi á pè mí nígbà mi ní gbé you know why as much as I love her mo mọ̀ pé wọn ní nǹkan kan tó fẹ́ fi kún ọ̀rọ̀ mi wọ́n fẹ́ gbà lù wọ́n fẹ́ gbà fáwọn tó wà around wọ́n fẹ́ sọ fún mi iye táwọn tún need so ìgbà míì tí ò bá sówó lọ́wọ́ mi ò ní gbé kọ́lọ́n dáríjì mi èmi ò mọ ọ̀rọ̀ pa ọ́ gbogbo ó sọkọ di gbẹ̀rù dání olùsí máa wá lọ fi AI the same thing that you are abusing and jealous of people's lives for. Whoever by now does not know in the whole of Nigeria pé Lizzy Anjorin lówó dání mi ò mọ bó ṣe rí omi ẹ̀rọ fẹ́ mọ̀ but ìyálàyà àwọn tó ń bu àwọn náà ń pretend ni nǹkan tó dé nǹkan tó fẹ́ náà fẹ́ why is it that an average Yoruba person tó o bá ti rọwọ́ tí bọ̀yàn lápò tí o fi ẹ́ sórí salary list ẹ̀ o lè mọ iye ẹ̀ gbẹ̀wò dání kí ló ń jẹ́ gbẹ̀wò dání. I'm a lover girl so I want you to tell me nǹkan tó ń jẹ́ gbẹ̀wò dání tó ń kọ́ mansion gbẹ̀wò dání tó ń lo jíwàgbọ̀n gbẹ̀wò dání tó yàwó ń kúnlẹ̀ fún gbẹ̀wò dání tó ń pè ní dádì wa gbẹ̀wò dání tí gbogbo àríbọ̀ ṣe ń fún níyì
ẹ̀yin olórí burúkú ẹ̀dẹ̀ fẹ́ change narrative lójú wa gbà tá àmúgbó àmú drugs yà sínú yín àwọn tó wò yín gbọ́. I am not a saga person, and those who know me ordinarily know pé tán bá pè mí gbà mí lẹ́ẹ̀mẹ́fà mo lè gbàgbó lẹ́ẹ̀mejì. I'm a very private person. Everybody that works with me knows, but ìgbà tá a bá fi òkú lẹ̀ fún wèrè ó máa sùn yá ẹ̀ jẹ́. That's the only reason tí mo fi ń wá síbí tí mo fi ń sọ̀rọ̀. I'm as broke as you. Perhaps a lot of you watching me, 99.9999% are richer than me because nǹkan tẹ́yìn ń pè ní wealth ó yàtọ̀ sí nǹkan tẹ́yìn mímọ̀ ní wealth. But in the scheme of things, tolówó fi ń ṣe ọlá láwọn G-Wagon, àwọn mansion, àwọn nǹkan tó tọ́ mèremère gold. I don't have a single, not 1 ounce of gold. Mo ti wà l'Amẹ́ríkà láti 1996 ní ọ̀dẹ̀ mo drugs. Nǹkan tó important sí mi kọ́ ló important sí yín. Èmi ò rí nǹkan tó gbayì nínú ẹ̀. Ó gbayì o tí n bá rí màá lò tí n bá ní mò ń fúnyàn ibi tí mi ò mọ yẹ̀dẹ̀. Èmi àti sister mi máa ń jà because she knows the value of all those things. But àní wáyé wá bá wọn fọwọ́ tì. Ọlọ́run kọ́ mi as a funky person láti ilẹ̀ mo ti simple. Èmi àti Mother Teresa ó dàbẹ̀ pé ní oyún kan náà láti jáde. Ìyá oníjà àwọn ọmọ mi because mo fún wọn education táwọn náà lò tó bá easy. Ọmọ tó ní ìyá àwọn olówó lọ́wọ́ ẹnu ẹ ló wà yẹn. I came here today láti wá pay homage fún an average Nigerian. Mi ìsàwọn ọ̀tẹ́dọ́lá, mi ìsàwọn olówó, mi ìsàwọn tó ń gbé lọ́kì. Mo lẹ́yìn tẹ̀ ń gbé ní inú oko ibi tí Nàìjíríà bá pín sí. Ẹ ṣọmọ ènìyàn kò easy. Gbogbo ìta ń dùn náà àtolówó àti tálíkà ọjọ́ kan la máa filẹ̀ la máa là. But mo hate kéèyàn máa purọ́ fúnra wọn. Why do you listen to this sagas? Why? Kí ló dé tẹ̀ ń jalè lọ́wọ́ ẹni tó ní tẹ̀ ń gbé fẹ́ni tí ò ní? Kí ló dé tẹ̀ join gist love àti ẹ̀fẹ́ báyé jẹ́? Kí ló dé tí ìlara àti hatred tó jẹ́ pé òun lẹ̀ ń gbàdúrà fáwọn ọmọ yín ní nǹkan tí Lizzy Anjorin gbé dání lẹ̀ ń gbàdúrà fáwọn ọmọ yín lójoojúmọ́? Òun ló ṣe lè tán bá rí wọn máa dànù. Ẹ má jẹ́ ká gbingi oró lẹ̀ against ọ̀la. You know, ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní listen to this because I don't know a lot of the people they talk about. Mi tí rí ìyá oníyán yàtọ̀ sí nǹkan mi tí ẹ mọ̀ pọ́n pé èèyàn kan níyà oníyán mo mọ Fẹ́mi Adébáyọ̀ because I knew the father from village headmaster. Gbogbo àwọn kìíní ìtẹ̀sán wà strange sáwà kan. But we can also always deduce from the fact pé hatred and bitterness yẹn ti pọ̀ jù. Àwọn single people tó wà around yìí, married people tó wà around yìí tó ń gbowó dání, àwọn kan níjọba yìí. Ìjọba tẹ́ dìbò fún wa ń bẹ̀ yẹn. Kò dẹ̀ síbẹ̀ ṣe lè bínú tó gbogbo nǹkan tẹ́ ń bínú sí yẹn kú ní solution. Ibi tó jẹ́ kẹ́ dojú gbà sí ẹ ti gbójú kúrò ń bẹ̀. Ẹ mọ̀ pé èmi ti wà well fún 19 kí tó kúrò Nàìjíríà. That's why you can't imagine mo mọ̀ ní. Àwọn kan fi ṣòwò mo ti bá àwọn bọ̀bọ̀ kan rìn Fẹ́mi ní oko ọba gẹ́gẹ́ wọ́n máa gbé nǹkan tán fi ń print owó rìn báyìí ni. Wọ́n ń ṣògùn mo mọ àwọn tó wà close to me tó yẹ pé wọ́n ti jẹ́ onípadà àyínípadà tó yẹ pé tó bá sọ fún ẹ pé tó bá délé tó bá ṣí pílò báyìí wàá bẹ́jẹ̀ ń bẹ̀ wàá dẹ̀ bá ń bẹ̀. Just because you haven't experienced it doesn't mean it doesn't exist. Àwọn tó jẹ́ pé tògùn ọkùnrin dé ṣogun jóbìnrin lọ tẹ bá ń pa àwọn ọkùnrin níbẹ̀rù dání ẹ má jẹ́ kó fi nìkún ní ẹsẹ̀ wọn ẹ má jẹ́ kí yá já wọn mọ́wọ́ obìnrin mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Àwa àyà already a máa sọ kò sọ́kùnrin tó dá kò sọ́kùnrin tó dá kò sọ́kùnrin tó dá ṣé bó ṣe rí nìyẹn àwa náà la sọ mọ́dọ̀kùnrin tí ò dáa. Tẹ bá ti rí two lover parents ẹni ó ti gbẹ̀wò dání ó ti ṣe kinní kan you are just. Mo láwọn èèyàn bíbá jẹ́ pé ìyàwó wà ní Chicago for over 10 years ọkọ wà ní bíbá ẹ̀ wọ́n dẹ̀ mọ bọ́ ṣe rọra ń ṣe bí holiday rather than be alone kan sọ́ra wọn nù. A máa need láti adjust because ibi táyé dé nìyẹn. Ibi táyé dé nìyẹn. Kò wá kádìrá wa dání bí handbagi kò dákàrà máa gbóná. Understanding and mutual respect la máa need láti kọ́. Tó bá ti ń pè mí jù there was a guy I dated tí n bá sọ wá ní oṣù ọ̀pọ̀ ti délé àmì ìrìkọ́lọ̀ bẹ́ẹ̀ ṣì tẹ̀mú ní àbí kò fẹ́ da fún pé yàrá yà á ò san rent mi. Ọmọ mi lálejò ń sàlẹ̀ mo jáde mo wọ spaghetti straps ó ń sọ fún mi ó ní ohun ta ló ń gbọ́ yẹn mo ní àlejò ọmọ mi ni ó nílò wá wọ robe mo ní mo rò pé ó ń ṣiyèrè
We have to leave all these things down. Ká fúnra wa lọ́rùn, ká máa pera wa every 5 minutes. Owó ló ń jẹ́ fẹ́. Ká mọ ìyà ara ẹni ló ń jẹ́ fẹ́. Trust kò lè dúró síbẹ̀ ló ń jẹ́ fẹ́. Èmi ò mọ bí tí ṣe lè sọ tọ̀rọ̀ fún yín tó. Mo kàwé náà, mo ní masters, ṣé ìwé náà fi ń ṣe ni? Ìwé kọ́ náà fi ń ṣe, but ìkà kọ́ náà fi ń ṣe. There are things in life called due processes. Mi ò mọ bí tí ṣe lè sọ tọ̀rọ̀ jù lọ. Kí ló mú mi fẹ́ máa pèèyàn kan ní tálíkà? Tó o bá pè mí ní tálíkà, mi ní pè ní tálíkà. Kí ló mú mi fẹ́ sọ àárọ̀ dọ̀sán mọ́ wa lọ́wọ́? Tó lórí burúkú yìí tó ń gbé nílé àlàpà, tí ò ti gun plane mi, tí ò rẹ́ni fi sọ̀rọ̀, tí ibẹ̀ ṣe sí lẹ́nu. Tọkọ yín ò nífẹ̀ẹ́ yín tẹ́ ṣe ìyàwó kẹjọ. Bàbá àwọn èèyàn ó lè ṣe ìyàwó 15 yẹn kọ́ ni mò ń sọ. Don't twist my words. Mo lẹ́yìn táyé yín ò tí ì dá ta sánsán. Why is it that the whole world has gone crazy and you don't know how to say bring your best to the table? Okay, mo fẹ́ pè èèyàn kan lórí burúkú nsìn. Ṣé ẹ̀ ní mọ̀ pé lórí ire ni mí kí n tó sọ̀rọ̀? I am just saying ask for evidences. Ask for date and time. Just because àwọn èèyàn pọ̀. Elect governor. A fẹ́ sọ̀rọ̀ èèyàn. A fẹ́ yí kádàrá èèyàn padà. Mo ń láti béèrè kó tó wọ́ mi wẹ̀ṣẹ́. Olólórí burúkú ni oníkòlówó ṣé nítorí $15 ló wà lákàùntẹ̀. Ìwọ tó pera lólóríire jẹ́ kí n rí $40 tó wà lákàùntẹ̀ tó beat tiẹ̀ times 2. Ask. Ìbéèrè ni mo ní ká wá ṣe lẹ́ni. Tí n bá wà Nàìjíríà, bóyá kẹ́tù ni máa wà tí máa ro tomato. Because I know this is a world where it might not be Christian persecution per se, but the good have been punished. Ìwọ tó bá lè fòbò pọ̀ tẹ̀, èèyàn kan jẹ́wọ́, ó lóun fẹ́ sọ, àwọn tó ń lọ jẹ̀gbẹ́ ní Qatar, tó ń jẹ̀gbẹ́ ní Saudi Arabia, tó ń gbé lọ sí àwọn states yẹn. Let me tell you definition of ìgbẹ́. Ìgbẹ́ are toxins. Nǹkan tí ara ẹ̀ kọ̀ tó flush jáde kí ara ẹ̀ tó kú lè lálàáfíà, òun ló ń jẹ̀gbẹ́. Kò sí ẹ̀tàn lè san fún ẹ. At least the first 2 owó tó bá gbà níbi tó ti ń jẹ̀gbẹ́ yẹn, ó máa fi clean system ẹni. Do you know what it is? Kò dédé gbé ìgbẹ́, shit, feces, all the toxin in your body, kò jẹ́. Ó ní mi ò ní gbá body. Kò sí ètò lè fi wẹ̀ bí ẹni tó dédé mú bacteria. Actually, that's what you do. Kò wá dà viral load yẹn ojú tẹ́ tó ní HIV lọ. Gbogbo system ló máa dàrú. Má jẹ́ kán tí ẹ sí nǹkan tí ó dáa. Ẹ̀yin tẹ́ ṣe ń bọ̀ lẹ́yìn ẹ tètè ṣiṣẹ́, kò sí májíkì ń bẹ. Àánú ló ń kúṣẹ́ tó fi ń dolówó. Àánú. Ibi tẹ́yìn tí ń mú damask, ìyá kan lóhùn ò mú damask o. Ó ní next football game ọmọ òun lòún fẹ́ kówó sí. Ẹni ọ̀dẹ̀ ní ẹ́ ò wáyé ọmọ mo wá o. Ayé ọmọ mo wá. Ọ̀nà tẹ́fìlì port ẹ̀, just because I'm not doing it your way doesn't mean I don't have common sense. I just don't want to belong. I don't want the relevance. I don't want your approval. I want proof. I want evidence oríire. Mi ìfẹ́ kẹ́ pàtẹ́wọ́ fún mi. Kò ní dá fún yàrá ya àtẹ́wọ́. I don't want validation. I want success. I don't want popularity. I want real concrete testimony. Pé mo make it. Ta là ń purọ́ fún, ta ló ń purọ́ fún wa. Ìwọ ọkùnrin tó bá fẹ́ ti torí ilé àwọn ọ̀rọ̀ olórí burúkú tó ń sọ̀rọ̀ kiri lórí social media fìyàwó ẹlẹ̀. Nǹkan tó ń pè ní gbẹ́ òdá ni. Níbi tí ara ọkùnrin ti balẹ̀ tí ìyàwó ẹ̀ mọ iye ẹ̀. Nǹkan táwọn apokun mẹ́kọ̀ọ́ aláìníkan ṣe, àwọn olè ọ̀lẹ tán lè ṣiṣẹ́ tán fẹ́ dalé yín rú. Nǹkan tó ń pè ní dẹ̀wòdà ni. Ẹ̀yin talents ni. Náà ń pè ní ìyàwó tó mọ iye ọkọ. Ọkọ tó bá mọ iye pé ìyàwó mọ iye òun. I love a girl ni mi o. Mark this face. I'm a lover girl to the core. Ọkọ mi máa ń gẹ́gẹ́gẹ́ ni, but gbogbo alámọ̀ pé yẹn kọ́ ló dọkọ mú, àfi kó rí yàn fún ni, kọ́lọ́hún yàn fún yàn. Tẹ́ bá rí àwọn ọ̀rẹ́ yín tọkọ ń
fẹ́ lójú tó ń fẹ́ lábẹ́ tó ń fẹ́ ẹ jẹ́ ká mọ̀ fún wọn. Nǹkan tẹ́ máa fẹ́ fọ́mọ yín làwọn ọkùnrin yẹn ń ṣe. Ẹ̀yin bàbá mi, èmi ò ṣakọ, mi ò sínú àwọn olórí púpọ̀ obìnrin tó ń fi òpè nítorí wọ́n ti ní bàtà sí àbí wọ́n ti gbọ́mú dání, ìyẹn náà fi ń ṣíkìlẹ̀ ayé, ìyẹn kan o. Obìnrin tó mọ ìyá ọkọ. Ẹ̀yin ọkùnrin, ilẹ̀ mú wa, mi ò fọ́n kìdé bẹ́ẹ̀ mo mọ̀ fún yín. Ẹ gbà wọ́n bá ń pè yín gbẹ̀wù dání, àwọn olórí burúkú obìnrin aṣẹ́wó aláìníkan ṣe, àwọn tó fẹ́ dá lérú tínú wọn ò dùn, àwọn náà fẹ́ kẹ́ fi ìyàwó ń sílẹ̀. Ẹ̀yin dẹ̀nà ń tágẹ̀tì kò ń ṣobìnrin yẹn o, because wọ́n mọ̀ pọ́jọ́ tẹ́ bá ti fi sílẹ̀ ní tiyín ò ní dààmú, ẹ ti lé yín mú. Àwọn olórí burúkú ọlọ́kọ̀ kan òkú kọ́bọ́ọ̀dù wọ́n ti ṣí láti ìdílé wọn ò mọ̀. I think that is what really pisses me off. When people don't know pé ìwọ táṣọ fàyà lọ mọ́rán tó lẹ́ ń pèèyàn lálákìsà. Ẹ jẹ́ kó lókàlókù ṣayé ẹ̀. Kò easy. America ni mo wá, mi ò dẹ̀ ṣọ̀lẹ. Everybody that knows me mọ̀ pé mi ò ṣọ̀lẹ. Ọjọ́ tí n bá rírò àwọn ẹ́sàpọ̀d yẹn máa ti káàbọ̀ wọn lójú ni because wọ́n balẹ̀ Yorùbá jẹ́. When Iyabo Ojo came here, I didn't go. Yet know the reality. Let truth dwell in your bowels. Ìwọ nìkan ni lẹ́ni lọ́la bí ẹ̀kún apọ̀kọ̀jẹ́. I cancelled a lot of people. You don't need crowd. Uncle Fatai, ara sa, ilẹ̀ ni mo wá sa. Àwọn ẹ̀gbọ́n mi mọ̀ mí, ń ṣọmọ aláfojúdi. I love to be funky. I've always been like that from when I was young. Gold yín ò wọ̀ mí lójú. You know, I understand the value of gold because it's an investment. Èmi àti ẹ̀gbọ́n mi ń sọ̀rọ̀ ó ní kíní kan, but òun láti mú gold òun. Èmi ò ní gold tí mo fẹ́ lọ fi represent. And that is the way ìka ò dọ́gba. Ọlọ́run lè dá wa sínú ẹbí kan náà. Ṣé màá wá ní problem sí màá lọ bẹ́ gbọ́n mi pé kó fún mi gold ẹ̀ kí n lọ fi yáwó mi ní san padà. Ó lè dá ọmọ ìyá wa rú. Mo ti gbà kámú. But me only here put in my best. I will do my best. Me liberty your chair. But her life is different from mine. Mine is what it is. Ẹ jẹ́ ká bára wa sọ tọrọ. Tẹ́ wá bọ́ tẹ́ fi pé ẹ̀yin olè ọ̀lẹ. Ẹ wá dòpò délẹ̀, dókó délẹ̀. Ẹ fẹ́ fi blackmail jẹun. Ṣé bó ṣe easy nìyẹn? Olórí burúkú kan tó sọ̀rọ̀. Ẹ ti bọ́ sórí social media, ẹ ti ń donate. Ẹ wá sọ àwọn ọ̀lẹ olè tí ò kàwé, ẹ sọ wọ́n dolówó jẹ́ àwọn tó kàwé lọ. Ẹ fẹ́ change script. Wàá kan wà bí a máa sọ fún yín, owó tẹ́ bá gbà yín the wrong way ní rí fi ṣe ohun tó dáa. Òótọ́ ọ̀rọ̀ màmá jẹ́ òótọ́ ọ̀rọ̀. Gbogbo àwọn ọkùnrin tẹ́ ń bú yẹn tẹ́ bá ti rí wọn wọlé sí lápò because nǹkan tí Yorùbá fi ń ṣàlejò òun ní òbò àtòkó. The private part. Ibi tí èṣù lè gbà contaminate èèyàn dé àti mùsùlùmí òdodo àti kìrìsìtẹ́nì la mọ̀ pé ṣìnà ò dáa. Ṣìnà ò ṣe nǹkan tó dáa. But when you see two people to understand ara wọn, ẹ kó sí wọn láàrin. Ẹ pọkọ nígbẹ̀wò dání. Ẹ máa kọjáwó bó ṣe máa kẹyìn sọ́kọ ẹ̀. Ṣáwọn ni mo blame. I blame the foolish ones amongst us. Tẹ́ ẹ̀ kí n wo the major thing I want you to take away today is the ability to show wisdom by evaluation. Ẹni bá máa dáṣọ fún ni, tóun ẹ̀ lákọ́kọ́ ń wò. Ẹ ti sọ àṣà àti ṣe Yorùbá nù. Ẹ ti wá mú ọgbọ́n tọ́lọ́run fi ṣe ẹ̀bùn fún wa, ẹ ti wá sọ nù. Never take advice from people that haven't been through what you have been through. Lóòótọ́ ni Ọlọ́run rán donkey sí Bálámù, but ẹni tó ń bá ẹ sọ̀rọ̀ kì í ṣe donkey. Pọ́n ọkọ ẹ lé, mọ yọ ọkọ ẹ. Tó bá ṣẹ̀ tó mọbi tó máa sọ̀rọ̀ ẹ̀ sí, wọlé tọ̀ ìyá ẹ̀ àbí bàbá bó bá ní tilẹ̀kùn mọ́rí kò sọ̀rọ̀ sógiri, ẹ̀dá ò ṣe fọkàn tán. Some cell phones now come with recording systems. Tó bá ṣe ẹ lò, ẹni tó pè yẹn ló máa need láti lọ delete message yẹn. Má fọkàn tán yàn dípò pé òun sọ̀rọ̀. Àti pé ńgbà tí mi ò ṣí èrè, báwo mo ṣe fẹ́ sọ̀rọ̀ tó fún ẹ láì ṣe pé mo ti ready láti kúrò nílé ọkọ yẹn tí mo fẹ́ sọ fún ẹ pé màá da yẹ̀rù máa bá yẹ̀ jẹ́. Ó máa gbà ní èmi ò kì í ṣerú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn o.
bó ṣe wà lọ́kùnrin ló ṣe wà lóbìnrin. Mo ní mi ò ní bá ẹ ṣọ̀rẹ́ kẹ́ ẹ pé 50 to overwhelm me. Mi ní bá ẹ ṣọ̀rẹ́ dépò pé màá ta ọkọ mi lọ́pọ̀. N bá ti ń ta fún ẹ lọ́pọ̀ mo ti ready láti lọ nìyẹn. Because mo ní tìjú. Always know the power in testimony and witnesses. Where 2 or 3 are gathered, God says, I am in the midst of them. Àṣẹ́gun bó bá ti sọ ó ti di tiẹ̀. Ẹ jẹ́ ká mọyì àwọn ọkọ wa. Ẹ jẹ́ ká mọyì nǹkan tẹ́ gbé dání tí ò jọ yín lójú yẹn. Tó fi ti pé sọ pé yes, let us marry. Èmi runaway bride ni mí o. Kò ṣe pé nítorí mi ò rọ́kùnrin tó fẹ́ kẹnu sí mi. Yóò no now, come on now. Bó tiẹ̀ ṣe tọ́ mú ẹnìkan, ó tó change address. But mo ti wá mọyì ara mi. Mo nífẹ̀ẹ́ ara mi. Mo ní bẹ̀rù Ọlọ́run, mo dẹ̀ mọ nǹkan tó pè láṣẹ. A woman that is married would have to be submissive and entrust her life to a man. Even if téèyàn bá máa gbọ́n, ọgbọ́n tó fẹ́ gbọ́n yẹn ni pé ọgbọ́n pé o ready láti lọ, kò ṣe pé ọgbọ́n pé o fẹ́ gbé nínú ìyàwó yẹn kó máa ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó máa ṣe o. But bottom line is, tí n bá máa pèèyàn lélébi, ẹ jẹ́ kí mi fi salad bowl tí mo ní wọ̀nyí, tí n bá máa pèèyàn ní tálíkà, ẹ jẹ́ kí mi máa sọ̀rọ̀ sí yín láti inú ọlá, láti inú ọlá. Tí n bá máa pèèyàn lólè, ẹ jẹ́ kí mi fi wọ̀nyí nǹkan tí òfin jẹ́ kí mi jólè. Tí n bá máa pèèyàn ní tálíkà, mo ní ẹ jẹ́ kí n fi ọlá tọ́lọ́run fi ṣe kẹ́mi. Learn to ask simple questions. Okay, ó sọ fún mi pé kò lówó lọ́wọ́. Ọ̀rẹ́ mo mọ̀ ẹ́ náà, èlò ni ìwọ ní. Àdìbò fún. Evaluation tá a bá purọ́, tá a bá ní dupe. It's like we all know, ẹ̀gbọ́n mi Fatai, ẹ mọ̀ náà, gbogbo àwọn tó ń dupe is because they have greed. 419 tó bá mú 98%, kẹ́ believe pé 96% ojú kòkòrò olè because ó jẹ́ ká máa bèrè. Olè ló máa pàṣẹ olè tọ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ yín pátápátá tó ń sọ fún yín, a ò lè kúrò nílé ọkọ, kò sọ kọ́ńtà o. Ojúlé o. Níwájú l'Ọlọ́run. It's just that kind of a world we live in where we don't trust one another. Bàbá ọmọ ẹ tí ò dá yẹn, bèrè bóyá ńgbà tẹ́ ti jọ ń fẹ́ra yín, ó láwọn nǹkan kan tó ṣe tí ò jẹ́ kó trust ẹ. Ẹ̀yin ọkùnrin náà, títí láéláé ni 18 máa fi wà. Tẹ́ bá rí 18 àti 19, but wọ́n gbọ́gbọ́n dání. Understand, if God chooses somebody for you, ó ti di tiẹ̀. Dẹjọ́. Ẹ má jẹ́ ká máa fẹ̀mí ṣòfò. Ẹni bá kún sí ìkú gbé ni. Ẹni tó bá pa wọ́n á fi sẹ́wọ̀n. Ìyẹn ò dẹ́mi tó ti lọ padà. Ẹ má jẹ́ ká máa depend on justice. Ká máa ṣe justice for this, justice for that. Ẹ má jẹ́ ká máa fọlọ́pàá ṣe ibi ìgbẹ́kẹ̀lé wa. Ẹ jẹ́ ká máa fi ọgbọ́n ṣe. Very little lọ́lọ́pàá àti justice àti the law can do. Àwa fúnra wa láti understand ara wa. Ẹ rò pé kò wù mí kí wọ́n alẹ́ ọkàn ni ó wù mí. But mo mọ ìyá ara mi, mo dẹ̀ mọ ìyá ayé mi. Mi ò dẹ̀ lè báyàn ṣe hanky-panky. Transparency, total transparency, àjọ máa ṣídìí ara wa ká tó wọ̀. Èló ni gbèsè ọ̀run ẹ̀? Báwo la ṣe fẹ́ san? Irú iṣẹ́ wo ló ń ṣe? Báwo la ṣe fẹ́ mọ̀? O ò lè gbé mi ń gògó náà. Mo dẹ̀ ti kọjá ẹni tó lè lóyún am 58, so ọ̀rọ̀ yín ò sí ń bá lóyún á dàbí ti Mary Magdalene mo lè dá tọ́. Ṣé ó tán mo ti gbàgbára? Ẹ jẹ́ ká máa bára wa sòótọ́ wọ́. Tá bá fi nǹkan tójú wa ti rí ṣe àbáyé jẹ́. Nǹkan tá a fẹ́ fáwọn ọmọ wa là ń láti máa fi tì í. Ìyẹn ló ń jàánú. If we look at the world and have to act from where we're at, àbáyé jẹ́ because gbogbo wa ti di Gestapo àti lè bí kídìpà. But à ń láti máa ro nǹkan tá a fẹ́ fáwọn ọmọ wa àtọ̀lá wọn. I won't take too much of your time. Kò sí nǹkan tó ń jẹ́ gbẹ̀wò dání o. Olórí burúkú Yorùbá ló ṣì ń lu èdè yẹn. Ìfẹ́ náà ń pè tó bá dé America, tó bá dé London, all the advanced countries.
We all have the parts that we play in our marriages. Kò ń ṣe Nàìjíríà tẹ́ máa fi pẹ̀lẹ́ jókòó, ọkọ ló ń ṣiṣẹ́, ọkọ ló ń ṣe, ọkọ ló ń ṣe, ọkọ ló ń fọṣọ, ọkọ ló. No, kò sí yẹn. Even in Nigeria now, wake up! The finances does not support that. Àwọn tó ń jí òun ní olè politician ò ṣe ní stop tí ayé máa fi dé. Kò sí ọkùnrin tó rí lè ṣiṣẹ́ tó máa gbà kíyàwó òun useless because gbogbo nǹkan tọkùnrin yẹn kó jọ. Tí nǹkan bá ṣe lọ́la ta ló fẹ́ ràn ẹ́. If you don't use it, you lose it. Ìyàwó need láti wà in the know. Kó jáde kó ṣiṣẹ́ kó mọ iye tó ń tẹran lọ́jà, kó mọ iye tí workers ń gbà, kó mọ bó ṣe máa san owó òṣìṣẹ́ tọkùnrin ò bá fẹ́ kọ́ là ń parun. Now you're getting the picture, right? Kò sọ́kùnrin tó gbé nǹkan dání tó máa fẹ́ kí ìyàwó òun jókòó sílé kó jálábọ̀dó. You need to be out there to be conversant, but you have to know what things cost in the market, how things are paid. There's a time and a place in marriages. Òun láti mọ̀ pé ìgbà tó dúró sílé tọ́mọ, òun láti wá jáde wá ṣiṣẹ́, òun láti ṣiṣẹ́ o. Because iṣẹ́ ogun iṣẹ́ nìkan kọ́, iṣẹ́ ni nǹkan tá fi ń ṣe security láti di nǹkan tí àwọn ọkọ wa, àwọn ọmọ wa, àwa gan kó jọ ká má bàa dànù, kó má bàa di pé àrùn gún ni wá. Òun láti wà in the marketplace, kó mọ iye kí nǹkan cost, so that you can manage all this wealth tí gbogbo àwọn ọmọ wa àtàwọn ọkọ wa ń ṣe tó ń kó jọ. Má ṣiṣẹ́ ìkànnì, má ṣiṣẹ́ ọkùnrin tó bá ní kóbìnrin ìyàwó lé ẹ̀ má ṣiṣẹ́ bóyá ó ti lálẹ́ tó fẹ́ gbé fún. But we all must be conversant with the cost of things and the marketplace. Mi ò lè jẹ́ alábọ̀dọ̀ tí máa fi kú. Because ìgbà tí mo fọ́kọ mi tó ní kí n má ṣiṣẹ́, ẹ̀gbọ́n mi Fatai wọ́n lù mí lórí. Ẹran tó yẹ kí n rà ní $40, ńṣe ni máa lọ kó ní $100 because mi ò mọ value. That's what I'm trying to say. Use myself as an example, and I try to protect you with the mistakes from my past, the lessons that come from that. Ẹ jẹ́ káwọn ìyàwó yín ṣiṣẹ́, kò ṣe dandan ní kó ṣe 90 hours bí tiyín, but ẹ jẹ́ kó ní a taste of work, how money is made and retained. It's very important. Your girl, Elizabeth Adiola Oshodu. You have to. Our children have to work, start them early. Our wives have to work, only retain. You must exercise this brain. Your brain is a muscle. If you don't, you're going to lose it. You're going to lose it. I love you all. Talk soon. But kò sí nǹkan tó ń jẹ́ pé ò dání o. Èmi gan, ṣé ẹ̀wù lẹ́lọ́kọ̀ gbà dání, èmi gba pátá dání. Ẹni tí ń bá fẹ́ ilẹ̀ tó rí báyìí. Máa pọ́nlé so that àwọn èèyàn alẹ́gbàá mi pọ́nlé. Ẹ̀yin ọkọ tó ń pè ń gbẹ́ òdání olórí burúkú làwọn tó ń sọ dàbí ṣe dání wọn. Don't listen. Love your wives. Wives, love your husbands. Make your partners your best friends. Olórí burúkú làwọn obìnrin yàyà wọn já pé wọn ò ní rẹ́ni bá dàbí ṣe dà, wọn ò ní rẹ́ni bá má ṣe bí, wọn ò ní rẹ́ni bá ṣèké, wọn ò ní rẹ́ni òun náà ṣe dalẹ̀ ara wọn rú. I love you. One love, sir. I love you. Ireo. Odavo. Good night.